my God. Ẹ gbọ́ ẹ̀yin ènìyàn. Ẹ jẹ́ kí gbogbo yín ká wà ní ìdíjọ́. Ẹni tí ó bá wà ní ìdíjú nù yẹn, ó fẹ́ gbé ogun ológun lọ nìyẹn. Ẹ wò ẹni tí ó bá yájú nù yẹn, ó gbé ogun ológun lọ lẹ́nìyẹn. Ẹ díjú. Ẹ díjú o. Ẹ pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan jọ. Ẹ pariwo ẹ̀mí mímọ́ o. Olúwa o, ẹni tí ogun ń jà. Olúwa, ẹni tí ogun lọ́wọ́ ogun. Olúwa, ẹ̀mí máa. Olúwa, Daddy, yes. Why are you so daddy? Continue prayer. Gbàdúrà bí ẹni tí ò lè gbàdúrà. Daddy. Èmi kọ́. Olúwa wa. Jésù Olúwa wa. Ẹgbẹ́ ẹ̀yin ọmọ ẹ̀ fi tara gbàdúrà. Daddy. A ti gbàwẹ̀ daddy. Àjọ ń gbà ni. Ọjọ́ mẹ́ta lẹ ṣiṣẹ́ gbà. Mo ti gba 21 days. Ẹ dẹ̀ ń pariwo. Ẹgbẹ́